bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtí jìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. ó di láéláé pọ́npá ó mà di láéláé pọ́npá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì o bí ẹ bá sùn ẹgbẹ́ ọjọ́ ayọ̀ súnmọ́lé o. bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹgbóhùn Ìgbé o. gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹgbóhùn Ìgbé o. gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. tó mo mà kí gbogbo ojú tó ń wò mí mo kí yín káàárọ̀ mo kí yín káàsán mo kí yín káalẹ́ o mo kí yín kú déédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń wò mí káàkiri àgbáláyé ètò ètò Yorùbá Nation Now ètò tó kan gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé nílé lóko àti lẹ́yìn odi ètò yìí náà ló mà tó gun orí gbá ní orí ìkànnì wa BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn mo kí yín káàbọ̀ o ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan ẹ jẹ́ àjọ túkọ̀ ètò ní ẹ jẹ́ àjọ túkọ̀ ètò tòní ẹ jẹ́ àjọ gbé agbada tòní kaná kájọ sí oúnjẹ náà kó dùn ká sì jọjẹ́ ó dá mi lójú wípé èbúté ayọ̀ òun náà ni ọkọ̀ wa ni ó lè fò sí o òkúta èbúté ayọ̀ náà láàgúnlẹ̀ sí lágbára Olódùà síwájú kí n tó máa lọ mo kọ́kọ́ fàsìkò ìdúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ọba lónìí ọba lánàá ọba lọ́jọ́ gbogbo ọba tó sọ pé ẹ tún sì rí mi torí pé wòyí ìjẹta kíní ọ̀hún kọjá bẹ́ẹ̀ àmọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùà ti wò mí sàn torí pé òun lọ́ba tí ń wo ẹ̀dá sàn kí ìwọ tí ò wò mí tí ẹ bá nífẹ̀ẹ́ sí wa tẹ́sí nífẹ̀ẹ́ ètò wa ṣùgbọ́n ẹ̀yin máa ń wá ẹ wá wò ètò wa ẹ̀dẹ̀ kú òun bẹ́ẹ̀ ni ẹ jẹ́ fàsìkò yìí rọ̀ yìí pé ẹ ṣe wo bí tí wọ́n kọ subscribe sí kẹ́yìn náà bá wa tẹ̀ kájọ dìkan náà nínú ààyè kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe tí wọ́n fi àmì aago sí báyìí ẹtẹ̀yẹn náà wọ́n ń pè ní notification bell ìyẹn ni pé aago tí máa ṣe alamí tí máa sọ fún àwọn èèyàn pé BGI àtúntì fètò míì síta
tẹ́ ẹ bá ti tẹ aago yìí yóò gbé àwọn nǹkan kan wá. Ṣé ẹ rí ibi tí wọ́n kọ ALL sí, ìyẹn ni all, ìyẹn ni kẹ́ ẹ ṣàtúntẹ̀. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ìgbà tá a bá ti ń gbé ètò wá sórí ojúwòrán yín yìí ní àwọn YouTube ó máa wá sọ fún yín pé ètò kan tún ti gorí gbá o lọ́dọ̀ BGI TV. Bákan náà ni pé ẹ̀yin tí ẹ wà lórí Facebook, àwa náà wà lórí Facebook. Ẹ sá lọ wo Gbàgede Ìmọ̀ with Aláwìyé Báyọ̀. Bákan náà ni pé a tún wà lórí Instagram, Gbàgede Ìmọ̀ _22 òun là ń jẹ́ lórí Instagram. Ní pápápá ká má sọ iléyá, ká má sọ ìdílé pẹ́ o. Ẹjá dọ́túkọ tòní kájọ ṣe kó lè gún torí ohun tí a bá jọ tò gígùn ní gún o. Àkọ́kọ́ náà lórí ọ̀rọ̀ ohun táwọn Màlàmí sọ lẹ́nu pé táwọn bá yọ 20 bílíọ̀nù tí kóòtù ní káwọn lọ san fún owó ìtanràn fún olóyè Sunday Igboho, wọ́n ní owó yìí á jẹ́ kí Nàìjíríà kúṣẹ́ o, yóò bà ọrọ̀ ajé Nàìjíríà jẹ́. Mo fẹ́ fàsìkò yìí sọ fún wa pé olóyè Sunday Igboho true lọ́ọ̀yà rẹ̀ ó mà ti gbéjọba lọ sílé ẹjọ́. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, lọ́ọ̀yà olóyè Sunday Igboho wọ́n ti gbé ìjọba lọ sílé ẹjọ́ o. Ìjọba nìkan kọ́, Attorney General of the Federation yẹn ni pé Màlàmí òun náà wà nínú ẹjọ́ tí Igboho pé. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jẹ́ DSS, àwọn náà wà nínú ìgbẹ́jọ́ tí olóyè Igboho pé o. Kí ni wọ́n wá pè? Wọ́n pè ìgbẹ́jọ́ sí nítorí 20,500 million 20.5 billion tí adájọ́ sọ pé kí wọ́n lọ san fún olóyè Sunday Igboho ní àtàrí ilé ẹ̀ tí àwọn DSS tí wọ́n lọ bàjẹ́. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ onílé ẹjọ́ sì ti gba ẹjọ́ yìí wọlé. The court had approved and granted the garnishing order against the Nigerian government. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ nílé ẹjọ́ ti gbà wọlé o. Lẹ́sẹ̀kẹsẹ̀ nílé ẹjọ́ ti gba ẹjọ́ yìí wọlé, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ nílé ẹjọ́ ti gbà wọlé pé káwọn gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. Bákan náà ni pé àwọn tí wọ́n wà nínú ọ̀rọ̀ yìí mo ti kà fún wa. Màlàmí tó jẹ́ Attorney General, Mr. Lowell o General overseer gbogbo ọ̀rọ̀ Nàìjíríà. Bójú ọ̀rọ̀ ìwòsàn ẹ bá Màlàmí ń bẹ̀, bójú ọ̀rọ̀ kankan ẹ bá, kódà kó tó fi dọ́rọ̀ òṣèlú ẹ bá Màlàmí ń bẹ̀. Ètò yà mí lẹ́nu ni pé ọkùnrin yìí ètò ìgbẹ́jọ́ la fi sí. Ètò sì yà mí lẹ́nu ni pé òun ni General overseer báyìí, gbogbo ẹ̀ ló rí sí. Wọ́n kó òun náà mọ́, wọ́n kó DSS. Nítorí mi lójú ni pé lágbára Ọlọ́run ọba etí ìwọ gbọ́re lórí ọ̀rọ̀ yìí. Ṣé àgbà pé mo sọ fún wa pé ní tìtorí ohun tó ṣẹlẹ̀ yìí ó ní wọ́n ti ń dúnkokò ní DSS fi ń dúnkokò wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti gbólóyè Igboho wá sí Nàìjíríà padà, àwọn gbé ìgbésẹ̀ torí pé wọ́n fẹ́ fi ẹjọ́ ṣègbè, wọn ò ṣetán láti san 20 bílíọ̀nù fún un. Ó ní gbogbo géèmù tí wọ́n ń play, tí wọ́n ń sáré sókè sáré sódò. Mo sì sọ fún wa náà lọ́sẹ̀ tó kọjá pé bó ti rí gan rèé bí wọ́n ti fẹ́ ṣe nù. Ṣùgbọ́n nǹkan tó dé mi lójú ni pé pẹ́nìkan wà tọ́lọ́run ò lè mú, kò sí. Kí lẹ̀ṣẹ̀ ọmọkùnrin yìí? Kò lẹ́ṣẹ̀ kankan tẹ́nikẹ́ni lè fi sọ pé nǹkan tó ṣe rèé. Kò pààyàn, bábọ̀ lọ́wọ́ ẹ̀, kò gbébọn rí, kò sọ pé tí kódà kò sọ ọ̀rọ̀ tó lè mú ìlú dàrú rí. Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n rí gbé, gbogbo fídíò tí wọ́n rí gbé, àwọn Fúlàní ló ń bá wí, Fúlàní agbénipa. Pípọ̀ wọn àti wọ́n jọ mú nǹkan lẹ̀.
gbogbo ìjà tó dẹ̀ jà látijọ́ Fúlàní ló ń bá jà, kò bá jọba Nàìjíríà jà. Kí wá ló fa kẹ́ ẹ lọ inú ilé rẹ̀ kẹ́ ẹ lọ máa yìnbọn, kẹ́ ẹ lọ bà gbogbo ohun ní ẹ̀jẹ̀? Ó dá ọ̀rọ̀ dẹ̀ dé kóòtù, kóòtù dájọ́ ẹ kọ̀ ẹ fẹ́ sanwó yẹn. Sísanwó kan ò tiẹ̀ tó wá jà bíi pé ibi tí wọ́n lọ fi ipò wọn tì mọ́, nítorí pé tó dá èmi lójú gbagba ni pé ibi tí olóyè Sunday Igboho wà yìí iṣẹ́ Nàìjíríà ni. A kàn sọ pé talọ́ǹgò ò lẹ́nu ọ̀rọ̀ ibi tí Nàìjíríà wà mọ́. Ẹnìkan ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé 36 states ló wà Nàìjíríà, ó ní 37th state òun náà ni Benin wá jẹ́. Nígbà tí 36 wà Nàìjíríà, the 37th state òun náà ni Benin. Ìta fi di mẹ́tàdínlógójì òun náà ni Benin jẹ́. Ìyẹn ni pé state kan ní Nàìjíríà ni Benin jẹ́. Wọn ò lè dá sọ, wọn ò lè dátọ̀ àfi tí Nàìjíríà bá sọ. Nítorí ọrọ̀ ajé ló ṣe fà tó fi jẹ́ pé ọmọkùnrin yẹn sì wà níbi tó wà láti bọ́ yìí tí kò yé wọn, kò yé Benin gan tó lè ṣe sí. Benin dẹ̀ mọ̀ pé wàhálà ló jẹ́ fóun. Benin mọ̀ pé wíwà bẹ̀ tó wà bẹ̀ yẹn wàhálà ńlá ló jẹ́ fóun. Torí pé tí nǹkan kan bá ṣe pẹ́rẹ́ nǹkan ò ní ṣe o. Benin ló dáràn. Nàìjíríà sì ń dọ̀yà há wọn, wọ́n halẹ̀ mọ́ wọn, wọ́n dúnkokò mọ́ wọn lórí pé kí wọ́n lè rí gbé wá bí tọ́lọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Kò sí nǹkan tó ń ṣe wọ́n ju pé ọ̀nà tán fẹ́ gbà láti káńsù owó yẹn ló ń ṣe Nàìjíríà. Àti pé ó wù wọ́n kí wọ́n dá dúró síbẹ̀ kí 2023 lè kọjá kán lè dìbò. Gbogbo ẹ̀ àbùkù náà la máa bá bẹ̀bẹ̀ ni wọ́n máa bá bọ̀. Ṣé mọ̀ pé olóòótọ́ kì í kú sípò kà? Ẹjẹ́ àjọ lajúlẹ̀ ká máa wò kí ni ó ṣẹlẹ̀. Ọmọ tí wọ́n tó ń dàlúrú lójú méjèèjì, kódà kìí ṣe kó dàlúrú nìkan, ó tún fọwọ́ ara ẹ̀ sponsor àwọn tó dàlúrú, tóun náà dẹ̀ ń sọ tí ò tẹ̀sẹ̀ pé ẹnikẹ́ni rí mú. Láìpẹ́ yìí lọ́sẹ̀ tó kọjá, ó níjọba Nàìjíríà ni wọ́n pe àwọn bandit ní Boko Haram, ni wọ́n pè wọ́n ní terrorist. Gumi, fídíò tí mo ṣe lánàá ẹni tẹ́ ẹ bá wò ó, ẹ̀gbọ́n tí Gumi sọ ń bẹ̀ wípé in tí Nàìjíríà ṣe yìí wọ́n túbọ̀ fi tẹ́sí gan ni. Àwọn ènìyàn ò ní dáwọ́ dúró, wọ́n pè wọ́n terrorist. Ó ní wọ́n ní dáwọ́ dúró, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pààyàn ni. Nígbà tẹ́ẹ̀dá kan sọ̀rọ̀ ẹ̀ tó dẹ̀ ṣe tó free. Nígbà tẹ́ẹ̀dá kan tó lanu orí ẹ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ ń sọ gbé tí ò dẹ̀ sẹ́ni tó ṣe nǹkan kan sí. Ẹ wá ní wọ́n Nàìjíríà láwà. Ìgbòho wà níbi tó wà, kódà kóòtù tún dá láre. Ẹ kọ̀ láti fún lówó ẹ̀, ẹ kọ̀ láti fílẹ̀ láyọ̀ kó máa lọ. Kóòtù ní kò lẹ́jọ́ jẹ́, ó ní kì í ṣọ̀daràn, ẹ kọ̀ ẹ̀ fílẹ̀. Èyí tí Benin náà ṣe yẹn wọ́n mọ̀ pé ìlẹ́gà ni, wọ́n mọ̀ pé kò bófin mu. Nínú international law, ìtọ́ ṣe yẹn ìlẹ́gà ni, àwọn náà dẹ̀ mọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé Nnamdi Kanu náà wà níbi tó wà. Ṣé bí ẹ̀yà mẹ́ta la ní nílẹ̀ Nàìjíríà? Ẹ̀yà mẹ́ta ni wọ́n mọ̀ pa pín sí. Ìgbò, Yorùbá àti Haúsá. Ẹ fìyà jẹ Ìgbò, ẹ fìyà jẹ Yorùbá, ẹ fọwọ́ ra ọmọ Haúsá lórí. Ọmọ Fúlàní ẹgbẹ́ yín ẹ fọwọ́ ra lórí. Àwọn ẹgbẹ́ tó dẹ̀ ń kó kiri wọn yé pa lójoojúmọ́ ni wọ́n ń pa ṣégeṣège sọ́mọ Yorùbá ọmọ Nàìjíríà lára. Wọn ò dẹ̀ kí ẹ̀, wọn ò ríro. Kódà ńgbà tí wọ́n tún pè wọ́n ní terrorist, Gumi jáde ó tún bẹ̀rẹ̀ sí ní threatening Nàìjíríà ni pẹ̀lú ọ̀rọ̀ ẹnu àti ṣe sí. Gumi lọ nú igbó tí àwọn Fúlàní wà, èyí tó ṣe léṣe nú wọn, Gumi dẹ̀ lọ treat wọn kiri inú igbó. Ó dẹ̀ tún sọ jáde lẹ́nu, kó lóun ya fọ́tò, á lè rí kò lẹ́sí tó ṣẹlẹ̀ sí. Láìpẹ́ ló ti Kogi dé. Ẹ̀yin tẹ́ wo fídíò tí mo ṣe lánàá, ó dá mi lójú pé gbogbo yín náà lẹ́gbọ́n tí Gumi sọnú ẹ̀. Kó ló fẹnu ara ẹ̀ sọnú fídíò yẹn pé nígbà tó ń wà ní Kogi tó ń lọ treat wọn ní Kogi. Ẹjọ́ sóhun jẹ́ dókítà.
ẹ̀yin tẹ́ẹ̀sì ń sọ pé wọ́n Nàìjíríà ṣe ẹ̀ẹ̀rí tèmi rí rárá ṣá, ẹ̀ẹ̀rí pé ìfẹ́ tọmọnìyàn dùnyàn ó ní tó ṣẹlẹ̀ yìí, ẹ̀ẹ̀rí pé ìfìyàjẹni ó ní tó ṣẹlẹ̀ yìí, culpable homicide ni ọmọ tí wọ́n rìn ó yan kò sí tó ṣẹlẹ̀ sí, àmọ́ ọmọ Yorùbá ọmọ Yíbò rárá o. Nígbà tí mo fẹ́ máa bọ̀ mo rí fídíò kan, mi ò tí ì ṣe fídíò yẹn àfi kí n rìvíw ẹ̀ dáadáa. Mo gbọ́ pé wọ́n láwọn ọlọ́pàá yọjú nílẹ̀ Yíbò, mi ìrántí ibi tó jẹ́ mọ́, wọ́n náà yọjú nu mọ́tò ọmọ ọlọ́mọ tí wọ́n ránṣẹ́ wọ́n dẹ̀ yìnbọn pa. Mo fẹ́ mọ̀ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ni mi ṣe tí sáré bá wọn pé torí bá mo ń bọ̀ ní stúdíò mo rí, èmi ò dẹ̀ gbé fídíò tèmi bẹ́ẹ̀ máa kọ́ǹfàmù náà ni. Ṣó yẹ ṣó bójú mu? The same thing náà ló ṣẹlẹ̀ ní Láfẹnwájẹta, the same thing ló ṣẹlẹ̀ ní Láfẹnwájẹta, tán yọ̀bọ̀ tán bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn léṣe, Nigeria police. But ilẹ̀ Haúsá wọn jẹ̀ dánú ẹ̀ wò, gbogbo Òkè Ọya generally wọn ní dánú ẹ̀ wò, ìbí náà ni wọ́n lè ṣe tó wọ̀n tí ó ṣe tó máa mú wọn. Gumi jáde ó ní gbogbo tíjọba sọ yẹn, ó ní wọ́n túbọ̀ ń dá wàhálà lẹ́ni, ó ní kí wọ́n pín àwọn ẹni yẹn kí wọ́n fún wọn lámnẹ́stì, amnesty ẹlẹ́nu dẹ̀ kọ́ o, kí wọ́n fún wọn lówó tó tówó, kọ́ dẹ̀ tún fún wọn nílẹ̀. Bí Ìgbòho bá sọrú ẹ̀, kódà kó sọrú ẹ̀ bí tó wà yẹn, wọ́n á gbé dé Nàìjíríà ìjọ yẹn torí wọ́n ti rí nǹkan tí rọ̀ mọ́. Níbi tó wà yẹn wọn ò rí any evidence to proof, kò jẹ́ kán lè ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ gbìyànjú ẹ̀ náà lọ́wọ́ ò ní fún wọn ṣe ni. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Arákùnrin kan náà wọ́n bi léèrè lórí kí ni tó rí sí lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe pé bandit ní terrorist. Ó ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo dẹ̀ rí fọ́tò kan lóòótọ́ tí wọ́n dọ̀yà há wọn, kódà wọ́n dáná sun gbogbo ọ̀kadà wọn, táwọn troops ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé wọn lórí. Wọ́n kú ti pè wọ́n terrorist, ó láwọn á máa bẹ̀rẹ̀ sí ní treat wọn bíi terrorist ni. Inú mi dùn gbà tí mo gbọ́ tọkùnrin yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ gan lẹ́nu ọmọkùnrin yẹn, ká rí pé táwọn tí wọ́n bá fẹ́ ṣe o, tí wọ́n bá fẹ́, mo fi tí sí tó bá wù wọ́n kí wọ́n ṣe, tí búbù bá gbà wọ́n láyè kan ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé àwọn Fúlàní yẹn náà àjọpọ̀ àtúra wọn. Mo ń bọ̀, ẹ já lọ wò. Good afternoon, and I hope you're having a good weekend. So we are guided by laws, and the desire and our hope is that every action we take have some form of backing by our laws. Now I'll leave the crux of the legal matters to the lawyers to discuss, but from a security point of view, there are two issues that have vital importance here. The Terrorism Prevention Act, as amended 2013, which requires that a competent court of jurisdiction is to classify or declare any group or any individual as terrorist. No other competent body within the country has that authority. Now that has happened. The second instrument that is of importance to me as a security practitioner is the Terrorism Prevention Act, which was passed, I think, in 2014 and then amended in 2016. Now, I am hoping that after this declaration by a court, the security agencies within the country will now pick up the requirements of that Terrorism Prevention Act and the counter-terrorism policy that we have, which is domiciled in the Office of the National Security Advisor, and implement the provisions of that counter-terrorism act. And I'll give you some instances. Number one, I expect to hear the name and the membership of those two groups that were mentioned in that court ruling. I would expect to hear how they are generating their funding. I would expect to hear if they have any international support. Now, all of this are what the security agencies will now attempt to either block or, in certain instances, to arrest and prosecute as required by the provisions of those two documents that I mentioned. Right. Okay. So with this new redesignation, what is likely to change?
So like I indicated, if before the security agencies were treating these groups as groups that perhaps were not terrorist groups and so were not captured under this Terrorism Prevention Act, now they have to treat them as terrorist groups. And I gave the example of their membership. We would expect that immediately once this has been gazetted, the membership will be declared. Who are those that are members of this group? Frankly, I mean, I'm a security practitioner and I don't know who they are. So I'm a little bit surprised. We are hoping that the security agencies have this knowledge and they will quickly move in to arrest them, or whatever, if they resist arrest, for instance, they do whatever the law says they should do to them. So those are the kind of things that I'm hoping to follow. Implementation of the provisions of both the Counter-Terrorism Prevention Act as well as the counter-terrorism strategy. Now, it's important to mention that law enforcement is a key component of every organized society. So if you have a group that is declared as terrorist, the next thing that would happen would be to treat them as such. It would be quite unfortunate if we have this situation and then we don't go ahead and not just arrest them, but to prosecute them, because what it would amount to is, something like a toothless dog. We've declared them terrorists, but we've not arrested them or we've not prosecuted them. So it would be really, really crucial that all these 27 ministries, departments, and agencies in government that have responsibility for law enforcement and for the provision of security in different forms should now come together, identify the membership of this group, and then go ahead and prosecute them. Interesting, you still mentioned the issue of implementation of that idea, but when you add legal support to fend off criminal activities, as it were, how does that translate to realistic and physical implementation and enforcement, as it were? Isn't it time we start to think outside of the box when all tactics have failed? I'm not an advocate of going outside the law to handle some of these things because, frankly, it's a recipe for anarchy. We came together and organized ourselves to live together as people, as a community. And, under the social contract, we gave the government some aspects of responsibility in terms of our rights, both fundamental and others. And so it is a responsibility of government to go ahead and prosecute any offender. One of the drivers of insecurity, including terrorism, is the inability of our justice system to arrest and punish offenders. And so this is a good opportunity, really, for all the agencies of government to show that perhaps if before the reason was because there was no mandate, now there is a mandate. And hopefully the National Assembly that has oversight functions on this security department will also pick up on this and ensure that this departments that are under the executive go ahead and prosecute. Because remember, the National Assembly actually called for the declaration of this group as terrorists. Now that it has happened, they do have a responsibility through oversight functions to ensure that the membership of those groups, their funding generating capacity, and every other thing associated with that group, law enforcement applies to it. In addition, and this is also very important, the deterrence element within our law should play. So in other words, I expect to see a lot of advocacy, a lot of sensitization, especially by the arms of government that have responsibility for this, such as the Ministry of Information, the National Orientation Agency, and all the others, so that anyone who perhaps is thinking of either, because sometimes, unfortunately, it's even unknowingly that you contribute or you support these groups in one way or the other. So through this awareness campaigns, advocacy, and others, people would now realize that, look, these are terrorist groups, and all the channels through which they get support would now be made open by government. And so anyone who either wittingly or unwittingly is associated with them would stop. Those that don't stop, of course, will be prosecuted. So again, I want to emphasize, it should be a responsibility of government, not ours. We shouldn't go outside the laws to seek to amend this. We've done the right thing. A court has declared them terroristic.
the next thing is for their prosecution. And I think even the media, and I'm very happy you are doing this, is an aspect of the awareness and sensitization. So I'm hoping other media houses would pick up on this, generate enough attention, and then, of course, the next thing is for all the other arms of government to go ahead and do the right thing, which is to arrest or block anything associated with these groups that have been mentioned. Well, it'll be interesting to sort of see how things play out eventually. But let me quickly bring in Sheikh Ahmed Gumi, who said sometime back that bandits were not terrorists. He's actually come up with the view that that this will actually cause more problems. And he also talked about media blackmail. You know, I wanted to gauge your reaction regarding some of the things that he said in the past and what he's actually saying now with regards to the court order, saying that it won't work. What do you say to that? So I think it's important to emphasize that Sheikh Gumi is a cleric, is a clergyman who should be seen from that premise. He's been forced out of necessity to encroach the realm of security. Some can argue that he's got a military background, but that is it. It was a military background that he left a long time ago, and now he's a clergyman. So some of his statements, I look at it from that angle. I've had reason in a one-on-one encounter to him to advise him to disaggregate between the three elements that we seem to put together. That is the bandits, the harder, and then the criminal. Now, what the court has done is to declare certain actions that are carried out by bandits, and it has even gone ahead to name 2 groups that it has outrightly declared as terroristic. And the list of those items are clear. Those items that have been listed, such as kidnapping persons, such as raiding villages and killing them, or shooting down fighter jets belonging to the military, or going to communities and touching communities, those are clear terroristic act as declared by the court. And I do not think any individual who is in his right senses would contest that the actions of these groups are terroristic. Now, if, for instance, perhaps for some reason, Sheikh Gumi was not able to disaggregate between the bandits and these other groups that I've mentioned, such as the Hada militias or the criminals that are in, then maybe that's where he needs to be slightly educated to understand that there is a difference between these three groups. And he's not alone. A lot of persons within the country are not able to disaggregate between these three groups. I know it's a very difficult task, but that is why we have the law, and that is why we have security agents. It would be unfortunate, and I think we are likely to even face prosecution or even the investigation by the International Court of Justice if we do not make this distinction between these three groups. What I'm trying to say, for instance, is imagine a situation where, because there is a village and that village is believed to harbor both bandits and these criminals, and then these Fulani militias, and then the military uses its Super Tucano to go and drop a bomb and kill everybody in that village, which unfortunately has happened in the past. And so that is why I think it's important to make that distinction, disaggregate these groups. The ones that are criminal in nature, treat them under whatever criminal provision we have in our laws. The ethnic militias or hadas, as it were, whatever our laws says, we should treat them. And then the ones that have been declared as terrorists by the courts, and the court was very clear about those ones, then they should be treated as terrorist groups. Again, it's not going to be an easy task. It's going to be a very difficult task. So I'm hoping that Sheikh Gumi will understand this and stop this attempt to, call something that is black. Very good. Dr. Kabiru Adamu, security analyst, I'd like to thank you for your perspective on those issues. Good to have you. You're watching Newsday. Èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. Ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o! Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀
ẹ lè pe 09055052472 ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639-174-163-562. wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited. ìrìn àjò dìrọ̀. tó mo rò bá gbọ́ nǹkan tí ọmọkùnrin yìí sọ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run á tó rí pé ọwọ́ á tó gbogbo àwọn tí wọ́n ń jẹ́ bandit torí pé ìyà yìí pọ̀ ìpakúpa tí wọ́n ń pa ọmọ Nàìjíríà ọmọ Yorùbá àgàgàgà ó pọ̀ wọ́n á dẹ̀ pa tán ìmíì wọ́n á gbowó owó ransom tó ń béèrè wọ́n á sì tún pa onítọ̀hún tí kì í dẹ̀ ṣe pé wọ́n á dáwọ́ yẹn padà ta ló fẹ́ bí wọ́n ta lẹni náà tí ó bí wọ́n léèrè kò sẹ́nikẹ́ni tó lè bí wọ́n lánàá ni mo rí write-up kan tí wọ́n kọ pé àwọn ọ̀nà tí ò ṣe é gbà ó nílùú Nàìjíríà nítorí àwọn bandit mo wò báyìí mo mi rí pé ọ̀nà kan wà téèyàn gbọ́dọ̀ gbà torí bandit kódà bí mo ti ṣe gbọ́ wọ́n ní láti iléeṣẹ́ ọlọ́pàá ní kéde ti jáde fún pé fún ààbò aráàlú if you must travel don't fly Kaduna road at all. Mo rẹ́rìn ẹ wo ibi tá a bára wá lù yìí wọ́n dẹ̀ pé àwọn ẹni ní terrorist àwọn alágbàtà wọn sọ pé kí amóríwá ká fọ̀rọ̀ lẹ̀ Gumi ní tí wọn ò bá bá wọn negotiate tí wọn fún wọn amnesty wọ́n ní wọ́n pa bótò sí Nàìjíríà sí lára Ọlọ́run akúkú gbà wá ètò yà mí lẹ́nu ni pé ṣe bí gọ́fìmẹ̀ntì tó wà bẹ́ẹ̀ yìí rí ṣá wọ́n dẹ̀ gbọ́ wọ́n ọ̀dẹ ríro láti jẹ́ ìpé káwọn lọ gbé Gumi èmi mọ̀ pé tẹ́yìn ò lè mú Ọlọ́run là ń fi fún lánàá òde yìí ó ní Láfẹnwájó ọjà Láfẹnwá l'Ábẹ́òkúta mo gbé wá náà nínú fídíò tí mo ṣe lánàá fídíò yẹn náà nù lọ́wọ́lọ́wọ́ báyìí èyí tó tún fẹ́ jẹ́ kí n tọ́rọ̀ yìí sọ ni pé irọ́ tó wá ń lọ lẹ́yìn ẹ̀ tèmi gbọ́ àti ń táwọn ọlọ́pàá ṣe wọ́n pe àwọn kan ní trigger monger àwọn tó jẹ́ pé trigger freaky àwọn tó jẹ́ pé inú wọn máa ń dùn ní tí wọ́n bá yin ìbọn ó wà ní ọlọ́pàá ó wà ní ológun ó lójú iṣẹ́ ológun tí ó sì kán sá máa yìnbọn ìbá pààyàn lọ́nà ẹ̀tọ́ ìbá máa pààyàn lọ́nà àìtọ́ kóhùn sá ti yìnbọn ni. lánàá ńgbà tí iná yìí jó iná ju ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ pa ní Láfẹnwá kódà ó tó gbogbo ṣọ́ọ̀bù babalájé babalọ́jà Láfẹnwá wọ́n ní ráìsì ọ̀fadà ni bàbá yìí tà iná sì jó ṣọ́ọ̀bù ẹ̀ kí ló wá fà tí náà ìfijó tó bẹ́ẹ̀ gbàrà tí náà ti ṣẹlẹ̀ ni wọ́n náà ti ń pe panápaná káwọn panápaná ò ti yọjú aráàlú fúnra wọn ni wọ́n bu omi pa iná tí táǹkà tó gbé petrol tó ń jóná lọ́wọ́ aráàlú ló wá ń bu omi pa náà táǹkà ló ń bu omi pa panápaná nowhere to be found. àárọ̀ yìí ni mo ṣe wá gbọ́ àṣírí yẹn wípé ká lè mọ ibi tá a ti bára wa Nàìjíríà ní o wọ́n ní àwọn panápaná yìí wọ́n ní wọ́n máa ń lọ ta omi tó yẹ kán fi paná
wọ́n ní wọ́n máa ń lọ tà fún àwọn tí wọ́n bá fẹ́ ṣe patí àbáwọn tí wọ́n ń kọ́lé tí wọ́n wà ní site. Òní ni mo gbọ́ kódà tọ̀hún ní tí ò bá dá mi lójú ó ní lágbára Ọlọ́run látẹ̀lé lòun dẹ̀ ti bẹ̀ sí ní ṣọ́ wọn ó ní òun ò ṣe rí wọn iṣẹ́ bíríkìlà lẹ́mítọ̀ òun ṣe ó ní tó bá tún ti wá sí site tí wọ́n tún wá já omi ó lóun á rìkọ́ọ̀dù ẹ̀ kí n wò òun á dẹ̀ sẹ́ndì ẹ̀ sí mi torí pé mo nírọ́ ni ó ní kìí ṣe mẹ́wàá rú ẹ̀ tóun rí tó jẹ́ mọ́tò panápaná ni wọ́n máa gbé wá omi tó yẹ kí wọ́n fi paná tó jàǹbá tó bá ṣẹlẹ̀ nílùú ó ní wọ́n ń tà fáwọn ní pátí ó lóun fojú ara wọn rí ni. Iná tó jó láfẹ́ wá lánàá ọṣẹ clean làwọn èèyàn bù sómi àti omo tí wọ́n dàlú náà ìfúnra wọn pé kí ṣọ́ọ̀bù àwọn èèyàn bá máa jó tán. Ṣùgbọ́n nígbà tí mo rí tó yà mí lẹ́nu lẹ́nìí ni pé fídíò tí mo rí bì kan wọ́n wá bi ọ̀gá ọlọ́pàá kan léèrè tóun náà lọ síbẹ̀ ló bá ní àwọn panápaná ṣiṣẹ́ gan àwọn ni wọ́n pa iná yẹn wíárá sí n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lánàá ní kódà mo lè mọ̀ọ́mọ̀ gbé ẹni tọ́rọ̀ ṣojú ẹ̀ wá lọ́la lágbára Ọlọ́run ó pẹ́ kó tó délé nìní mo ti wọnú sílò mo ti bẹ̀rẹ̀ tán kó tó lóhùn òun ti dé mo ní kó má wọrí bóyá lọ́la lágbára Olódùmarè màá gbé wá ní ṣáàlà màá gbé wá síbí kó fẹnu ara ẹ̀ sọ tójú ara ẹ̀ rí àwọn tó lọ rìkọ́ọ̀dù ẹ̀ wá fèmí nìyẹn tí wọ́n mọ̀ ọmọ tí wọ́n rí tó ṣojú wọn nígbà kan pé panápaná títí tí wọn ò rí wọn àwọn kan kọ́kọ́ wá àwọn yẹn ní kò sómi àwọn tómi wá wà lọ́wọ́ wọn ò rí wọn yọjú títí tí aráàlú fi pa iná yẹn tán fúnra wọn kí n tó máa sọ̀rọ̀ lọ fọ́dà ẹ wo bí tá aráàlú ti ń paná fúnra wọn yẹn ń bọ̀. ẹ ti rí eléyìí lágbára jù ti ní sàmbá ọmọ ọmọ ìjọba ìṣàánú wa. ìjọba kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà náà èyí tó sì máa ń ṣe lábẹ́ wọn jọba yìí. gbogbo ọjà ti bàjẹ́. ó yẹ wò ṣé ìjọba àwọn ọ̀dọ́ fúnra ara wọn náà wá paná yìí o àwọn ọ̀dọ́ náà wá paná ìfúnra ara wọn o ẹ ti rí ẹ̀rígbà ní ìjọba happening right now today is 28th November 2021 happening right now at Lafenwa market àtọ́júrin happening right now ṣẹ́tìrì must be oya. kí ni ìjọba wọn. ṣé ìjọba bí máa jọ́lọ́ dání mi ká bá ìjọba bá. a máa ní ìjọba. must be ti. àwọn ọ̀dọ́ náà paná ìfúnra wọn ṣẹ́tìrì. àwọn ọ̀dọ́ náà paná yìí ò dání mi. ṣẹ́tìrì àwọn ọ̀dọ́ ṣẹ́tìrì. ṣùgbọ́n ó yẹ ká máa ṣe dáadáa lù yìí. amukọ́ náà mú ẹlẹ́sìkè náà mú. inú náà ló dé yìí. ayé wọn máa bàjẹ́ yìí.
tó inú mi dùn pé àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ẹgbọ́n tó ń fẹnu ara wọn sọ wípé àwọn ọ̀dọ́ ni wọ́n ń paná yìí fúnra wọn yìí ó panápaná wọn ò rí wọn. ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé àwọn panápaná ìwà halẹ̀ dé nígbà tí iná ti kú tán pátápátá wọ́n wá ń tú omi láwọn ọ̀dọ́ bá yarí pé láíláí ẹ má halẹ̀ wèrè mọ́ wa ń bí ẹ pèyìn iná ba nǹkan jẹ́ tó yìí ẹ ò yọjú. ìjà yẹn wá ṣẹlẹ̀ láàrin àwọn àtàwọn ọ̀dọ́. kí ni ọlọ́pàá ṣe? ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní yin tear gas, wọ́n yin live ammunition débi wípé ìbọn yìí bà àwọn èèyàn lára jẹ́ àti tear gas. kódà arákùnrin tí mo ní mo fẹ́ pè wáyìí mo rí ọwọ́ ẹ̀ níbi tí tear gas ti fà lọ́wọ́ ya torí nígbà tí wọ́n yìn sáàrin àwọn màmá ẹ̀rù bà ọmọkùnrin yẹn pé ó lè ṣe wọ́n léṣe ló bá fi ọkàn akin ó fi mú tear gas yẹn ó sọ dànù síbòmíì tear gas yẹn gba ojú ẹ̀jẹ̀ ó sì bà lọ́wọ́ jẹ́. wọ́n tún wá yin ìbọn. nígbà wo la fẹ́ bọ́nú eléyìí Nàìjíríà? nígbà tó ọ̀gá ọlọ́pàá dẹ̀ máa sọ lọ́gọ́ ọlọ́pàá bá ní àwọn panápaná gbìyànjú gan wọ́n ẹjẹ́ agbọ́gọ̀ ọlọ́pàá ẹ̀ ọ̀yá ẹjẹ́ àjọgbọ́n tó wí. The state capital. According to eyewitness, the incident occurred when a tanker laden with PMS, that's premium motor spirit or fuel, fell and spilled its content while hoodlums scooped from the fallen tanker. Meanwhile, security operatives and men of the fire service have brought the situation under control. All we had to do was to cordon off the place. First, to ensure that miscreants did not take advantage of the situation to loot shops. And secondly, to ensure that other casualties are not recorded. That is why we are here, and that's what we are doing now, is to ensure that normalcy returns to this area. The fire services from both the state and federal have been up and doing. They have been able to put off the fire, while efforts are on to transload the remaining petrol still inside the tanker to another tanker. Now we have two. Apparently those two casualties were inside the shop, one of the shops that got burnt. Maybe they did not get the alarm on time, and the bodies have been evacuated now. They have been taken to the mortuary, while investigation into the cause and all other things is still ongoing. Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà. Ibi tá tó ẹjọ́ ta ló ń parọ́? Àwọn aráàlú tí wọ́n pa omi yìí ni wọ́n ń parọ́ ni àbí ọ̀gá ọlọ́pàá tó sọ pé àwọn panápaná gbìyànjú? Panápaná kan ò yọjú o ọ̀ǹtí táwọn yẹn pa iná tán. Àìmọye dúkìá ló ṣòfò dànù ńbẹ̀. Mo wá gbọ́ tó yá tó bà mí lẹ́rù wípé àwọn panápaná Yorùbá, àwọn panápaná Nàìjíríà wọ́n ń lọ ta omi fáwọn tó ń ṣe patí àtàwọn tó fẹ́ kọ́lé. Ìjọba Ògùn State eléyìí ti kàn yìí, tó bá lè jẹ́ federal ni àwọn panápaná yìí wà lọ́ndà ẹ investigate ọ̀rọ̀ tá a sọ yìí. Omi tó yẹ kí wọ́n fi pa iná jàǹbá tó ń jaráàlú, àwọn panápaná lọ ta omi yìí síta. Irú ìnáwó la wà yìí gan-an tó jẹ́ pé àwọn crime ò fi ìlú yìí lẹ̀ rárá. Ó bà mí lẹ́rù o, ó yà mí lẹ́nu parí. Àwọn ọlọ́pàá kẹ̀rẹ̀ àwọn yóò tiẹ̀ fẹ́ gbọ́ he kí àwọn ti fà wọ́n yọ ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ìyẹn ẹ̀kan Ọlọ́run púpọ̀. Ṣé wá rábala tá a dé yìí? Mo ti gbọ́ awuyewuye tó ti lọ dáadáa lé lórí. Mo ti gbọ́ awuyewuye tó ti lọ dáadáa lé lórí. Kódà fídíò
fídíò tá à ń sọ yìí níjọ́ tèmi wò ó mo wo omi sì bọ́ lójú mi torí pé ẹni tó sọ̀rọ̀ yìí bó ti ṣe ká lára sí ló ṣe sọ mo understand ẹ̀yin èèyàn náà tẹ̀sí héèlì ẹ̀ kó sọ dáadáa kó yé mi àmọ́ ṣe rí owó tọrọ tá ń pè ní coins ojú méjì ló máa ń ní a ní orí a sì tún nídìí head or tail ẹlòmíì lè ti di orí wò ó ẹlòmíì sì lè ti di ibi ìlú wò ó ọ̀rọ̀ tárákùnrin yìí sọ ọ̀rọ̀ tó jẹ́ pé èmi lọ́rọ̀ sọ lé lórí ni mo kọ́kọ́ fẹ́ ká lọ wo díẹ̀ lára fídíò tí arákùnrin yìí sọ tàbí ẹ tí ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ díẹ̀ mo bóyá Mọ́remí àbí kí ló porúkọ ẹ̀ pásítọ̀ mo gbàgbé orúkọ ọkùnrin náà kódé mi fẹ́ sọ pé bóyá ìgbà àkọ́kọ́ àbí gbẹ̀ kejì tí máa rí rí rèé nígbà tẹ́ bá wo fídíò tí mò ń sọ àti yé yín ibi tẹ́mi fẹ́ bá wo ọ̀rọ̀ yìí èmi ò ṣetán láti bú ẹnikẹ́ni n kì í búyàn nínú program mi àmọ́ o tá a bá rí kùdìẹ̀kùdìẹ̀ ó yẹ kájọ fàyọ kájẹjọ ronú bóyá bèmí dẹ̀ ṣe ronú yìí ló rọ́ǹgì bí bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin ẹnu ẹ foríjì mí o ẹ̀yin tẹ́ ẹ wò mí ẹ foríjì mí ọ̀gbẹ́ni yìí pásítọ̀ Ọ̀rànmíyàn àbí kí ló porú kí náà pera wọn fídíò tí wọ́n ṣe yìí tí pásítọ̀ Ọ̀rànmíyàn ṣe fídíò yìí bó ti ṣe dáa tó bó ti ṣe rẹwà tó èmi rí pé fídíò tó lè kó bá wa nílẹ̀ Yorùbá ni bí èmi ṣe rí nìyẹn o ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé tó bá dàbí ẹ̀ṣẹ̀ ẹ dáríjì mí torí mo ti róríṣiríṣi kọ́mẹ́ǹtì ẹnikẹ́ni tó bá ti kọ́mẹ́ǹtì lórí ọkùnrin yìí pé n tó ṣe ò dáa àwọn èèyàn máa sọ́dọ̀ ta ni bẹ́ẹ̀ bá a bá kùnà láti sọ tó lè kó bá wà lẹ̀ Yorùbá ni o bẹ́ẹ̀ni ti ṣe rò sí gẹ́gẹ́ bí àìnílàákàyè tèmi arákùnrin yìí sọ pé òun tóun lọ sí bọ́dà ní dìrókòrè òun lòun lọ bá bẹ̀jẹ́ òun lòun lọ gbàbọn òun lòun mú bọn òun ní bọ́ǹbù lọ́wọ́ táwọn nǹkan bẹ́ẹ̀ mí Yorùbá àsìkò tá a wà yìí kọ́ ló yẹ kó máa sọ tó ń sọ yìí ẹ jẹ́ ń já yín sí nǹkan kan lóòótọ́ ni wọ́n rìlíìsì Lédìké àti Jamiu ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọn ò tí ì káṣù ẹjọ́ terrorism tí wọ́n fi mú wọn o ṣé mọ̀ pé wọ́n tún padà yí ẹjọ́ wọn sí terrorism wípé terrorist ni wọ́n ẹjọ́ yẹn ṣì wà kóòtù wọn ìparí ẹ̀ o wọ́n kàn rìlíìsì wọn ní o ń tárákùnrin yìí ń sọ yìí ṣé kò tó bẹ́ẹ̀ kí wọ́n pè wá ní terrorist tó sọ yes in tó sọ sẹ́ẹ̀ bó ti ṣe ń ka lára sí ló ṣe fi sọ̀rọ̀ ń tó dẹ̀ sọ yìí wàláhì mo reason pẹ̀lú ẹ̀ gan bí nǹkan bá ní bẹ́ẹ̀kùn bá débi ó ṣetán láti yọ ni ìyà tán fi ń jọmọ Yorùbá pọ̀ ìrìkúrì tá à ń rí lọ́dọ̀ àwọn olórí pọ̀ ṣùgbọ́n orí bíbẹ́ báyìí kọ́ ni oògùn orí fífọ́ bí Yorùbá ṣe sọ ó ní táwọn bá sọ̀rọ̀ báwọn support Yorùbá nation òun á pa gbogbo wọn òun á bẹ́ wọn lórí òun á ó ti pọ̀ ju ọ̀nà bọ́mọkùnrin yìí ṣe sọ̀rọ̀ yìí ẹ̀rù kan ń bà mí ẹ̀rù tó ń bà mí ni pé kódà olóyè Ìgbòho gan
n tó ń sọ yìí lè kó bólóyè Ìgbòho ní bẹ̀nẹ̀ tó wà ẹ ṣe mí nídìí ẹ bí mí léèrè pé ìdí ni pé ìjọba Nàìjíríà gan ti ń wọ́nà láti ka ẹ̀sùn sí Ìgbòho lẹ́sẹ̀ wọn ò rí torí pé kò sí evidence to proof pé criminal ni kò pààyàn rí wọn ò rókù kan gbé jáde pé Ìgbòho ló pa àtàbáwọn ọmọ lẹ́yìn ẹ̀ ìbọn tí wọ́n ní wọ́n kó nílé ẹ̀ gbogbo ayé ló dá lójú pé rọ́ ni wọ́n ń pa wọ́n wá sọ̀rọ̀ kan níbẹ̀ pé lára àbọn tí wọ́n gbà lọ́wọ́ àwọn kọ́sítọ́ọ̀mù ní díròkò àwọn bára àbọn yẹn nílé olóyè Ìgbòho àtọkùnrin dẹ̀ máa dìde ó lóun tóun lọ fọ́ ìdíròkò rèé òun tóun lọ sí ìdíròkò rèé kí lẹ́yìn náà rò sí ẹ̀rù ń bà mí kí DSS má lọ wo fídíò ọmọkùnrin yìí kí wọ́n má lọ lo against olóyè Ìgbòho ló ń ba èmi lẹ́rù táwọn bá ò bà mí lẹ́rù pé tí tó ń bà mí lẹ́rù ni tọmọkùnrin yìí sọ jáde lẹ́nu pé òun níbọn òun ní bọ́ǹbù òun jẹ́ kínní kan gbogbo irinṣẹ́ tó wà nínú mọ́tò òun tọ́ yẹn nídìí eléyìí ní ìsinyìí ọ̀rọ̀ yìí ti pọ̀ jù àbá mi fún arákùnrin ní kí wọ́n withdraw fídíò yìí kúrò lórí social media pátápátá kó tó pẹ́ jù kí wọ́n withdraw ẹ̀ torí pé tí DSS bá rí kò ní dákọ́ lò ó against wa ẹni àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbò safe pẹ̀lú tí wọ́n lọ ń play yìí pẹ̀lú tárákùnrin ìsọ yìí mo sọ o mo láláìní làákàyè lèmi ọgbọ́n aláìní làákàyè mi dẹ̀ ni mo fi ń sọ̀rọ̀ yìí olóyè Sunday Igboho gan ò safe níbi tó wà tí wọ́n bá lọ lo fídíò yẹn against ẹ̀ mo wo fídíò yẹn jọ yẹn níṣẹ́ lára mi há ṣoṣoṣo báyìí ara mi ń gbọ̀n ni pé kò kú ṣe é sọ pé ẹ panu mọ́ bí mo ṣe lè rí tọ̀hún n tó ń sọ lórí social media yìí ti le jù káàtì ẹ̀ wá sọ pé ká nípò onítọ̀hún lóòótọ́ bọ́rọ̀ ṣe ń ka lára sí yes èèyàn lè máa wórú bàbá Bánjí Akíntóyè yẹn kán máa rí dínkù ẹ̀ kóun náà dẹ̀ lajúlẹ̀ kó máa wò bó ṣe súnmọ́ bàbá Bánjí Akíntóyè sí èmi mọ̀ pé bọ́rọ̀ yìí ṣe ń ka pásítọ̀ yẹn lára ló ṣe fi ń sọ̀rọ̀ àmọ́ kéèyàn kọ́ṣọ̀nà rẹ̀ òun fúnra ẹ̀gbọ́n ò safe torí n tó sọ yìí tí DSS bá tún gbé ń kọ́ àtúnwò ogun kẹta àtúnwò ogun kẹta ẹ play fídíò yẹn ẹ play dọ́bà play ẹ̀ àwọn tí ò tí ì wò tẹ́lẹ̀ kan lè mọ̀ tí mò ń sọ ó dáa ká yọ fídíò yìí kúrò ní social media tí bàbá yìí sọ ti lé jù mò ń bọ̀ ó yá. inú tèmi gangan ń dùn ká ní bàbá ẹ wá jẹ́ sọ àṣírí mẹ́ta fún yín nígbà tí mo fẹ́ lọ sí bọ́dà Ìdíròkò mò ń lọ pẹ̀lú ogun tó le. èmi ni mo lọ sí bọ́dà Ìdíròkò torí ẹ ti ń wá mi tẹ́lẹ̀ fẹ́ mọ̀ mí ẹ dẹ̀ fẹ́ rí mi ẹ dẹ̀ fẹ́ mọ̀rọ̀ ẹni tó jẹ́ àríyànjiyàn tiẹ̀ wà ń gbà yẹn wọn kan sọ wípé Sunday Igboho ni kìnnìkan ni èmi Bánkọ́lé ni mo lọ sí bọ́dà Ìdíròkò pẹ̀lú àwọn ọmọ ogun mi. mo bẹ ṣe kó lè mú kó kú sí mi ló sọ ọgbà onírísì. mo pa èèyàn ní bọ́dà meanwhile nígbà tí mò ń lọ bọ́dà yẹn mò ń lọ pẹ̀lú ogun tó le ilọ́ọ̀sì tí mo gbé lọ sí bọ́dà irinṣẹ́ ogun wà lẹ́yìn ilọ́ọ̀sì now bọ́ǹbù ti wà nínú bọ́dà yẹn already káwa tó débẹ̀ tá a ti tò sílẹ̀
tó jẹ́ wípé kákàtí ẹ bẹ̀rẹ̀ sí bọ́ǹbù gbogbo nǹkan ni ṣùgbọ́n bàbá sọ fún mi wípé tá a bá ba gbogbo nǹkan yìí jẹ́ tá a bá wá gba Yorùbá nation tán kí la fẹ́ dé bá wọ́n wá ní bàbá yìí kan náà ló tún sọ fún wa wípé tá a bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn tó tún jẹ́ Yorùbá kí wá ní àwọn wo ló la fẹ́ jọ gbé ilẹ̀ Yorùbá yìí lárugẹ nígbà tá a bá gba Yorùbá nation tán ìyẹn ló fà á tí mi ò fi ṣe nǹkan kan ní bọ́dà tó fi jẹ́ wípé ẹnìkan ṣoṣo tó gbìyànjú àti hùwà ìwà àìníorí pípé nìkan ni mo sọ wípé káwọn warriors lù wọ́n tiẹ̀ fẹ́ pàǹgbà yẹn mo ní kí wọ́n fi ilẹ̀ kí wọ́n má pa so mo wá lé àwọn kọ́sọ́mù àti sọ́jà ẹmọye àwọn sọ́jà tí wọ́n kó wá ń gbà yẹn àìmọye ilọ́ọ̀s àìmọye sọ́jà ni àìmọye ilọ́ọ̀s náà fi ru sọ́jà wá mo wá lé wọn mo lé sọ́jà láti ìdí ìrókò títí lọ dé owó dé mo lé wọn kúrò ní ojú ọ̀nà àwọn sọ́jà àwọn custom àwọn immigration mo múra ogun torí pé mo fẹ́ ṣí warrior 2000 lẹ̀ ẹgbẹ̀rún méjì ọmọ ogun ni mo fẹ́ kó lọ bẹ̀ bàbá ló sọ fún mi wípé bá ń kọ́lé díẹ̀díẹ̀ mo mọ̀ wípé bó o ṣe ń lọ yìí wàá jẹ lérun wàá jẹ ọ̀nàrún abẹ́ ìmọ̀ni tí wọ́n pè ní pásọ bá ń kọ́lé ni àjẹnàkú tèmi kọjá mo rí nǹkan fìrí ó kọjá mo rí nǹkan fìrí tí mo bá dúró níwájú yín tẹ́ ń gbọ́ ohun ẹnu mi tí mo sọ fún yín pé bàbá wa Bánjí Akíntóyè good leader ní bàbá tí kì bá ṣe ti bàbá ni èmi á ti drop kúrò nínú agitator yìí àwọn míì náà ti drop nínú agitator yìí sẹ́yìn náwó kẹ̀kẹ́ ni àwọn tó bọ́ ta tó ń sọ̀rọ̀ yìí owó wo lẹ náà rí mo fẹ́ bi yín léèrè ibo lẹ ti ná owó èmi lè dúró báyìí kí n máa sọ fún yín wípé owó tèmi ná nílẹ̀ Yorùbá tí mo ná lórí Yorùbá nation yìí àti ìrí ẹni tó ná rú ẹ̀ èmi Bánkọ́lé ni mo lè sọ rú ẹ̀ jáde because èmi ni mo ra mọ́tò 6 gbogbo mọ́tò tẹ́ ẹ bá ti rí tí wọ́n brand gbogbo ọmọ bọ́ọ̀sì tí wọ́n brand pátá tí wọ́n brand ní Yorùbá nation èmi Bánkọ́lé ni mo ra gbogbo ẹ̀. This will not be Photoshop o. Kò ń ṣe Photoshop o. Kò ń ṣe Photoshop. Mo rálì tẹ́ ń gbọ́ tó milẹ̀ káàkiri yàtọ̀ sí tó bá ti yàtọ̀ rálì èèyàn méjì péré lórí ilẹ̀ rálì tí mo ṣe àti rálì tí Ìgbòho Òòṣà ṣe náà làwọn rálì tó rinlẹ̀ now èmi ni mo lọ ṣe rálì pẹ̀lú àwọn èèyàn mi group Ọ̀rànmíyàn group ló lọ ṣe rálì ní ìlú Abẹ́òkúta tí mo fi fún wọn ní ọmọ àbọ̀sẹ̀ ẹyọ kan bẹ̀ tí èmi ni mo lọ ṣe rálì Abẹ́òkúta tí ọba Aláké ìlú Ẹ̀gbá fi sá kúrò láàfin tó fi jẹ́ gbogbo àwọn jòyè lábámbẹ̀ nígbà tí àwọn warriors rọ wọlé bámbám tí wọ́n fi sá kúrò mẹ́ láàfin èmi ni mo lọ ṣe rálì bẹ̀. Abẹ́òkúta làwà yìí ó bá wá ṣe. Junction ìlú Ìlaró èmi ni mo lọ ṣe rálì ńbẹ̀ a dẹ̀ ṣe rálì yẹn successful gbogbo àwọn àmì gan darapọ̀ mọ́ wa àti gbogbo àti àwọn ọlọ́pàá ní Ìlaró nígbà tá à ń ṣe rálì yẹn now àwọn tí mo wọ police station wọn lọ ní Ìlaró wọ́n ti police station wọn pa ní ìlú Ìlaró. Ìlaró làwà yìí Ìlaró ni. exercise book ìkan nínú àwọn agitator yìí ló kó exercise book fún wa wípé ká pín àwa pín exercise book fáwọn èèyàn fáwọn ọmọléèwé káàkiri adẹ̀ parí Yorùbá nation wá wọ gbogbo àlọ́ yunifásitì wọn níbẹ̀ so èmi ni mo lọ ṣe rálì níbẹ̀ èyí bí wọn nínú gidi gan wípé Yorùbá nation ti ń gbalẹ̀ ní Ọ̀ṣun state wọ́n sáàkì principal 3 kó tó dùn pé mo ránṣẹ́ ogun sí wọn wípé wọ́n fẹ́ rí ọwọ́ ogun bàbá Akíntóyè bàbá wa Bánjí Akíntóyè yìí kan náà ló sọ fún mi wípé kí n má ti jagun bàbá tó wá jẹ́ bàbá wa chairman bàbá sọ wípé àwọn mọ ọ̀gá àwọn yẹn dáadáa wípé kí n jẹ́ kí káwọn bá sọ̀rọ̀ ni wọ́n fi bá sọ̀rọ̀ ńgbà yẹn ó sì gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta padà túrú bàbá Akíntóyè yìí náà ni tẹ́ ẹ bá wá sọ́ọ̀sì yìí pẹ̀lú gbogbo nǹkan tí bàbá ti ń ṣe bàbá wa Bánjí Akíntóyè gbogbo tí wọ́n ti ń ṣe ń bọ̀ látẹ̀yìn tí tó fi débi tó dé yìí tẹ́ ẹ bá wá sọ́ọ̀sì yìí pé bàbá yìí ṣe good leader àjọ ọmọ àlè burúkú ni gbogbo yín ajẹ́ gbogbo yín pátápátá ẹ̀jẹ̀ kúkú fẹ́ẹ̀ kan sọ wípé gbogbo yín pátápátá ló lórí burúkú ayé àti ọ̀run tẹ́ ẹ bá fi sọ wípé bàbá wa Bánjí ò kì í ṣe good leader ṣùgbọ́n ẹ wá gbọ́ o gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fún mi lésì nípò tó bá wá jẹ́ pé ẹ ti ṣe nǹkan kan rí tá a lè tọ́ka sí láti sọ ẹ wá jáde wá kẹ́ ẹ wá sọ èèyàn méjì ló lè sọ̀rọ̀ ń sìn yín wípé bàbá wa Bánjí Akíntóyè ṣe good leader táwọn èèyàn máa tẹ̀lé alákọ̀ọ́kọ́ òun ni Chief Sunday Ìgbòho Òòṣà ẹlẹ́ẹ̀kejì òun lèmi Pastor Felix Bankole tẹ́ ẹ mọ̀ sí Ọ̀rànmíyàn àwa méjì tá a lè sọ̀rọ̀ nìyẹn yàtọ̀ sí àwa bàbá wa Gani Adams gan tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá gan ò lè jáde gan kí wọ́n wá sọ wípé wọ́n fẹ́ yọ bàbá wa Bánjí Akíntóyè nítorí pé wọ́n máa bi wọ́n léèrè wípé kí ni iṣẹ́ tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá kí ni nǹkan tí wọ́n ṣe nípa agitator yìí wọ́n máa bi wọ́n léèrè
àwa tá a ṣe nǹkan là ń sọ pé a ṣe nǹkan àjànàkú bá ń kọ́lé kọjá mo rí nǹkan fìrí ogun ń bọ̀ ogun ò tí ì dé mo ti pìpì ogun tán pátápátá kí n tó lè jáde síta ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ogun ti dé mo ti pìpì àtàn pátápátá èmi gé ti rẹ́dì fún wọ́ọ̀ ọmọ ogun ti ń bẹ lọ́bìbà ṣùgbọ́n ẹ tọ́ mi ẹ tẹ̀mí nílùú mọ́lẹ̀ kẹ́ ẹ rí jẹ ìjọ afàyàfà ẹ tọ́ mi wò kẹ́ ẹ mọ̀rú ẹni tí mo jẹ́ mò ń fẹ́ kẹ́ ẹ fún mi lésì kí n wá rán wọn níṣẹ́ kí wọ́n máa fi ikú bá mi yanjú yín nílé kí wọ́n máa pa yín lẹ́yọ kankan kì í ṣe èyí tí bàbá wa láàfin Ọ̀yọ́ ṣe kọjá tí wọ́n fi ń sọ̀rọ̀ wípé kò sí Yorùbá nation kankan bì kankan ọba kọ́ba tó bá tún sọ̀rọ̀ láti ìṣẹ́jú tí mo sọ̀rọ̀ yìí lọ wípé kò sí Yorùbá nation ó lọ sùn pẹ̀lú àwọn baba ńlá baba rẹ̀ nìyẹn nítorí pé màá ní kí wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ lọ kọ sílẹ̀ tí n bá ṣe bẹ́ẹ̀ àjọ máa lè pọ́nbélé ni bàbá àti ìyá mi fi mí bí ẹ sọ wípé kì í ṣe ọjẹ́ pọ̀ mu alè ni mo jẹ́ ẹ ọ ní ọba kọ́ba tó bá tún sọ̀rọ̀ láti ìṣẹ́jú tí mo sọ̀rọ̀ yìí ọba kọ́ba tó bá tún dáhùn tálàfin Ọ̀yọ́ bá dáhùn lásìkò yìí màá fogun jà lọ́yọ̀ọ́ èmi bá ń kọ́lé ni mo wí bẹ́ẹ̀ tálàfin Ọ̀yọ́ bá tuntun sọ̀rọ̀ ń sìn yín wípé kò sí Yorùbá nation màá jẹ́ kí bàbá yẹn sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀ tí Olúwo bá tún sọ̀rọ̀ màá ní kí wọ́n gbé orí rẹ̀ wá bá mi èmi Olúbánkọ́lé ni mo sọ bẹ́ẹ̀ fún yín tó o bá rí bẹ́ẹ̀ ẹ jọ mo fẹ́ kí ọba kan ṣoṣo kó tíráyì mi wò kó wá ẹ wá wò pé bóyá kò ní sùn lókè ibẹ̀ láàrin ọjọ́ méje èmi Bánkọ́lé ni mo wí. ẹ̀yin èèyàn mi fídíò tèmi wò yìí fídíò tí mo wò yìí o kódà bí mo tó ṣe ń wò yìí ṣe lára mi ń gbọ̀n arákùnrin sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tẹ́yìn èèyàn bá fojú dáadáa wo fídíò yìí Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yìí lẹ́yìn o ní bàbá gbàgede ìmọ̀sọ́ o káti ẹ̀ wá sọ pé a ní àrà kan tá a fẹ́ dá kí ló dé tá a mọ̀ síkùn wa ká sì máa dára ìkáwọn èèyàn má mọ bo làrà tí ń wá ń tẹ̀mí ìbá nífẹ̀ẹ́ sí nìyẹn ká ló ní nǹkan kan tó jẹ́ pé tí ọba kan bá tún sọ̀rọ̀ pé òun ò fẹ́ Yorùbá nation wọ́n á kàn déédéé gbọ́ kú ọba yẹn gbá wọn ní mọ̀bọ ló ti wá pẹ̀lú tọ́mọkùnrin yìí sọ yìí kódà bí mo tún ṣe jókòó ẹ̀rù tún bà mí ẹ̀rù ń bà mí ẹ̀rù á sì bà mí torí wípé ìtara olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè lárákùnrin fi sọ̀rọ̀ àmọ́ èèyàn bá sọ̀rọ̀ jù kò ní mọ tí ó bì ṣe Yorùbá sì sọ pé yín lóhùn tó bá bọ́lẹ̀ tán kò ní ṣe é kó èmi rò pé lọ́wọ́ yìí kókó ń fẹ́ wa lẹ́fọ̀ọ́ àfọdọ̀ jorí màdò bàbá sì jorí màdò àgbọ́dọ̀ lóde kù mọ́ bàbá wa lóde kù mọ́ ìwọ̀nba rẹ ni ló yẹ ká ṣe kò sí tó burú bàbá tiẹ̀ láwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tún dàbí olóyè Sunday Igboho láàrin wa kò sí tó burú bẹ́ẹ̀ kò sí tó burú bàbá rẹ̀ ni tó lè ṣákí bọ́kùnrin ṣe fẹ́ ṣákí yìí àbí bó ti ṣe ń ṣákí bọ̀ àmọ́ kí ló dé tí ò máa ọpírẹ́tì ara ẹ̀ jẹ́jẹ́ lábẹ́lẹ̀ irú tó wá gbé síta yìí ó tún máa attract security mọ́ra ẹ̀ àwọn èèyàn á máa lé kiri ṣé ẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú Yorùbá ni Yorùbá náà ló ń ṣe wá pa wọ́n á dá agbófinró sọ́kùnrin yìí ṣó wá dá fákíkanjú yìí ká tó lù sí ẹlẹ́ Yorùbá tàbí kan tún gbóhùn náà sátìmọ́ àwọn tó ń sọ yìí dẹ̀ jẹ́ nǹkan tó heavy ẹni bá mọ̀fin àwọn tọkùnrin sọ yìí ni wọ́n ń pè ní threat to life mo fọlọ́ búra nínú òfin èmi mọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ̀ bá rò bí mo ṣe rò ó mo mọ̀ pé ó súnmọ́ kí rẹ̀ tó máa bú mi o àmọ́ Ọlọ́run rà níyàn mi tí mo fi ń sọ̀rọ̀ yìí tìjà kọ́ títàtàkò kọ́
wàláì mo mọ rísì tọmọkùnrin fi sọ̀rọ̀ tìkanra ó ń ká lára ni ní àtàrí ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá àmọ́ àwọn ọ̀rọ̀ míì wà téèyàn máa sọ lásìkò tá a wà yìí àsìkò mọ̀nbárẹ́ nílá wà yìí olóyè ló wà níbi tó wà yìí káná rìlíìsì olóyè lẹ́nìí tó wá rìlíìsì fídíò yìí kún ní ìnísọ̀ kankan àmọ́ níbi tọkùnrin wà yìí àwọn Lady K ló jẹ́ pé wọn ò tí free wọn tán rẹpẹtẹ lálẹ́ pé tó rán sì ń jẹ́jọ́ ní Àbújá kí ni ká ti wá pé pẹ̀lú tárákùnrin yìí sọ yìí abá tèmi ni pé ìbádà àtàwátà àti gbé àti àwọn àtẹni tó ṣe fún rẹ̀ kí ló dé tàjọ withdraw kí ní ìkó circulation kí wọ́n bá má rí any evidence to prove against wa lèmi sọ o abẹ́ ìwòjọ́ táwọn èèyàn ti ń dààmú lórí Yorùbá nation bọ̀ tá a dẹ̀ wà lórí ààrẹ torí wọn ò rí nǹkan kan aburú sọ pé ń tá a ṣe rèé so far kò síbi tá a lè sùn wọn lọ a máa jàre bọ̀ ni torí wọn ò rí nǹkan kan ní tíntín ní mú jáde pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ rèé àmọ́ ń tárákùnrin yìí sọ yìí ń kọ́ àwọn rí bọ́ǹbù wọn bí kan níbo ni Yorùbá nation ti rí bọ́ǹbù bàbá ti ẹ̀wà ní ẹjọ́ yẹ ká máa sọ síta ni èmi ò rí bọ́ǹbù rí o ìfojú mo mọ̀ ń gbọ́ bọ́ǹbù ni nítorí ti bí mi ò rí rí láyé kódà mo ṣiṣẹ́ yúnífọ́ọ̀mù torí pé ìjẹ́ tèmi ò jọ mọ́ bọ́ǹbù èmi ò fojú mi kan bọ́ǹbù ní ìrí bó ṣe rí bọ́ǹbù bá wá ní bọ́ǹbù ní ìlọ́ọ̀sì kan ó tó yìí tákọ́ ló yẹ kó máa wá sọ eléyìí nítorí tèmi kọ́ o nítorí àlàáfíà pàápàá jùlọ lóyè Ìgbòho tó wà bí tó wà Ọlọ́run á bá wa kọ́ ọmọkùnrin yọ o èmi fẹ́ fàsìkò yìí bẹ pásítọ̀ Ọ̀rànmíyàn tó bá ṣe ṣe kí wọ́n yọ fídíò yìí kúrò circulation kí wọ́n yọ kúrò kí wọ́n yọ o irú àwọn ọ̀rọ̀ tó le báyìí mi ìrọ̀pá nídìí ẹ̀ báyìí ìrọ̀pá nídìí àtẹ́tẹ̀ làwọn èèyàn wà láì wọn lè fún wàrà àmọ́ wọ́n lè da wàrà nu tó bá jẹ́ lóòótọ́ o lóhùn wá ká gba Yorùbá nation irú àwọn ọ̀rọ̀ báyìí ẹ jẹ́ ká máa fi làákàyè sọ ẹ jẹ́ ká máa fọgbọ́n orí gbé kalẹ̀ eléyìí ti wà ó ti wà too raw kan bá sọ pé raw truth ó ní tó ṣe yìí open truth tó lè blow anytime Ọlọ́run ò ní jó blow mo bí Ọlọ́run pé kọ́lọ́run bá wa ṣọ́ pásítọ̀ yìí náà fún rẹ̀ pásítọ̀ Ọ̀rànmíyàn kọ́lọ́run bá wa ṣọ́ kọ́ má tún gbé òun náà bọ́ ṣe gbégbò o ẹ̀yin èèyàn tẹ́ bá mọ pásítọ̀ yìí ẹ jọ̀ọ́ èmi kàn fẹ́ bóyá bí ọgbọ́n ọmọdédé tèmi dẹ̀ ṣe tí mo sọ pé mi ò ní làákàyè tèmi tẹ́lẹ̀ bóyá àìní làákàyè mi ló jẹ́ kí n máa ronú bẹ́ẹ̀ o ẹ mọ̀ pé ìtẹ́ ìwò mi ẹgbọ́n jù èmi lọ bóyá mi ò dẹ̀ gbọ́n débẹ̀ ni bóyá bó ṣe yẹ kó ṣe nìyẹn mi ì lè sọ o àmọ́ ní tèmi fojú wò yìí tí mo sì fetí mi gbọ́ yìí ọ̀rọ̀ yìí lé o ọ̀rọ̀ yìí pọ̀ jù o Ọlọ́run ò ní jẹ́ ó lẹ́yìn o tí ó bá lẹ́yìn kó jẹ́yìn dáadáa tí ó bá lẹ́yìn kó jẹ́yìn rere kó jẹ́yìn tí ó gbin ìbẹ̀rù sí àwọn tí wọ́n ṣetán láti balẹ̀ Yorùbá jẹ́ kọ́lọ́njẹ́ ó jẹ́rú ẹ̀yìn tí ó ní nìyẹn kó gbin ìbẹ̀rù sí wọn lẹ́mìí débi pé ní tó yẹ kán ṣe káwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe àmọ́ mi ò ṣàdúà kó lẹ́yìn àbúrú Ọlọ́run ò ní jẹ́ ó lẹ́yìn àbúrú o ẹ̀yin tẹ́ ẹ bá lè rí pásítọ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ látọ̀dọ̀ tèmi lọ́gbọ́n ọmọdé tèmi ọ̀rọ̀ yìí ti le jù ó ti le jù ó Ọlọ́run á ṣe dáadáa fún wa o tó oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ti tèmi gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ o mo bẹ̀ wá nítorí Ọlọ́run gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ti ṣẹ̀yìn látara pásítọ̀ yìí ẹ dáríjì wọn ní tó ní kálukú wa ń bẹ̀rù ó náà ní kó lóyè Ìgbòho kọ́rọ̀ ìmákòóbá gbogbo àwọn tó ti sọ̀rọ̀
tó ti dẹni àbùkù lọ́dọ̀ yín nítorí ń tọ́ sọ yìí, mo bẹ̀ yín ẹ jèbúrẹ́ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ rò báwa náà ṣe ń rò ó, ẹ jẹ́ ká ti ibi tèmi ti gbé wò ó, ẹ jẹ́ káà náà ti gbé wò ó. Nítorí rí gbogbo tó kàn mí jù ní kán lè release Olóyè Ìgbòho ló kàn èmi jù, kọ́rọ̀ ìsàmà kò bá níbi tó wà. Àdúrà mi nìyẹn, kọ́lọ́run bá kó jọ kó wọlé ọdún èní kó jọ bá wa tú sílẹ̀ lágbára Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ o. Tó ojú tẹ́ fi wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di lágbára Olódù ọba òkè. Ètò tẹ́ ń wò yìí òun náà ni Yorùbá Nation Now ní agbára Ọlọ́run ọba. Tó bá máa fi tó wòye ọdún tó ń bọ̀ nínú nation wa láwà tá a ti máa yọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó agbe mi ṣetán o tó ń rèlú Ìdáró, àlùkò mi ṣetán tó ń rèlú Ìkòsùn, lékèlékè mi ṣetán o tó ń rèlú Ìkẹfọn. Ó dá mi lójú pé èbúté ayọ̀ ó ní ọkọ̀ tèmi ló gbé wa sí. Ọbẹ̀ tá ti ìjọsìn lónìí ó dá mi lójú pọ́bẹ̀ tó dùn ní. Títí tá kò fi pàdé lọ́la, èmi ọmọ yín náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Ábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede. Mo wá ṣe ládùúrà pé kọ́lọ́run má jẹ́ kójú wa kó kàtúrí o, kọ́lọ́run má fi lè ṣàṣemọ̀ fún wa. Ní ẹ̀yin tẹ́ wà Nàìjíríà pẹ̀lú mi, ká sùn láyọ̀ o. Ẹ̀yin tẹ́ sì wà ní àwọn Asia country tẹ́ ti jí, ilẹ̀ ìní tó mọ́ yín yóò mọ̀ yín sí rere, ìtí ò bá wà náà lọ́la yóò mọ̀ wá sí rere o. Ẹ̀yin tẹ́ wà tí sùn bóyá Amẹ́ríkà bí nǹkankan lẹ́yìn wà, tó gbogbo ìgbà tó oorun bá yá oorun ayọ̀ lẹ́sùn o. Ẹ̀yin tẹ́ sì wà níbi iṣẹ́ ọba ọkọ̀ ọba àdá ọba ọmọ ní ṣáyín lẹ́sẹ̀, ẹ kéré oko délé lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin èèyàn mo fàsìkò yìí sọ ṣe ládùúrà wípé kélédùà má tún kọ àtúrí wa o. Ó dàbọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede ìmọ̀ TV. Èdùà Òkè ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60. BGI TV, Bàbá Gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.